Ìbà Olódùmarè, ìbà Olódùmarè, ìbà rẹ Olódùmarè, mo ṣe dàńṣákì rẹ Olódùmarè. Olódùmarè o, alápá ńlá ọba tó ṣolé ayé rò, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tí ń rẹ̀dá iṣẹ́ tí sì ń fàyà tì. Olódùmarè o, ọba tó ga fíofío tí ọ̀la fi wé, ògòrìbìtì tí ṣọ̀tá lórí nígbìnsín. Olódùmarè o, akiriṣore o, aṣore kiri, ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú kìnìún. Olódùmarè o, ọba tó ga fíofío tí ọ̀la fi wé. Olódùmarè o, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Olódùmarè o, ọba elétí lókára bí ajere. Olódùmarè o, olúwa ní olùṣọ́ àgùntàn tèmi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ síhà omi dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára, ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bẹ́ẹ̀mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú mi. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣẹ́jú àwọn ọ̀tá tèmi gbogbo. Ìwọ dà òróró lé mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú báyìí ni ó máa tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé tèmi gbogbo. Èmi ó sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. Ìbà rẹ Olódùmarè lẹ́ẹ̀kan sí i. Olódùmarè o, arúgbó ọjọ́ adàgbà mọ́ tẹ̀pá, adàgbà mọ́ lo gíláàsì, bàbá mi elétí ọ̀fẹ́. Ìbà rẹ Olódùmarè, ọba lórí gbogbo ọba pátápátá, ọba tí fọba jẹ, ọba tí rọba lóyè, tí ọ̀sí baba ńlá kó baba ẹnìkan tó lè bo Olódùmarè lérè wò. Ìbà rẹ Olódùmarè lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn Olódùmarè kò sẹ́lòmí, Olódùmarè náà ń lọ́ba tó tún kù o. Àmọ́ màá máa sọ pé Olódùmarè ọba gbélé ayé láwọn kan lọ́wọ́. Ó ní ẹ máa ṣàdarí àwọn èèyàn yín. Mo júbà gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n lẹ́ni tá a bá bá lábà ní bàbá. Lágbègbè tí mo ti fẹ́ ṣètò lónìí, agbègbè Ìpókíà, mo júbà gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo bá ń bẹ̀ o. Ẹ jẹ́ bá mi ó ṣẹ. Ẹ̀yin tó láyé o, mo ṣèbẹ̀ yín onífẹ̀yìn Ọlọ́runmìlà, mo júbà yín o. Ìbà yín ẹ dákun, ẹ jẹ́ bá mi ó ṣẹ. Mo ṣẹ̀làbọ́rú, mo ṣẹ̀làbọ́yè, mo júbà yín nù ni. Ẹ̀yin gbogbo ẹ̀yin aláwo pátápátá, gbogbo ẹ̀yin aláràgbó, mo júbà yín o. Ọlọ́bàtálá, Ọbàtáṣà, ọba takuntakun lóde ìrànjú, mo júbà yín ọ̀ṣà àkọ́kọ́ nù ni. Mo júbà yín nílé Oòduà, ìdí ìrókò àti gbogbo ilé Oòduà pátápátá tí ń bẹ ní gbogbo Ìpókíà local government, ẹ̀yin tí ń bẹ ní gbogbo ìjọba ìbílẹ̀ Ìpókíà. Mo júbà gbogbo yín. Mo júbà oníṣàngó, mo júbà ọlọ́ya, mo júbà ọlọ́bàtálá, mo júbà gbogbo ẹ̀yin ọlọ́ṣun pátápátá. Mo wá ṣèbà, ìbà, ìbà. Mo ṣèbẹ̀ yín aláwo, mo ṣèbẹ̀ yín ológbòni. Awo mi kòró, awo mi kòró, awo mi kòrókòró, ìmùlẹ̀ mi kòró. Mo júbà gbogbo yín pátápátá o. Èmi ò jẹ́ bá wọn ṣawo àparò aláṣọ pípọ́n. Mo júbà ẹ̀yin ọ̀jẹ̀. Mélòó mo fẹ́ dákọ̀ níyìn Adépèlé. Mo wá lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin olóyè ìlú Ìkọ́ọ̀lájé ìdí ìrókò. Mo lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú Ìkọ́ọ̀lájé ìdí ìrókò. Mo lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin ọmọ gbéníṣìn Ìkọ́ọ̀lájé ìdí ìrókò. Mo júbà gbogbo yín, mo sì kí yín pátápátá. Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ti kábíyèsí late ọba John Ọlákúnlé Òjó tí wọ́n rí wàlẹ̀ àṣà, tí wọ́n lọ rí darapọ̀ máwọn baba ńlá baba wọn. Mo kí gbogbo yín pátápátá o. Ẹ kú lédè, ẹ kú bẹ́lẹ́dùwà ti pé orí. Láṣẹ Èdùmàrè, ẹni tó lódùmarè ọba ó tún padà yàn sórí àpèrè nílùú Ìkọ́ọ̀lájé ìdí ìrókò yóò jẹ́ ẹni tó dàbí bàbá wa late ọba John Ọlákúnlé Òjó JP. Yóò tún lè ṣe ju tiwọn lọ,
torí bàbá èèyàn dáadáa ni wọ́n nígbà ayé wọn. Olódùmarè ọba ó sì bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo wá kí gbogbo yín, mo sọ fún yín, mo lémi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹyẹ mi tí wọn ò rí nígboro mọ́ tẹ́lẹ̀, mo lẹ́yẹ mi lọ bàrà ní ọlọ́rẹ̀ eré yẹ, mo lẹ́yẹ mi ń padà bọ̀. Ẹyẹ mi ti wá dé wàyí o, ṣe mọ̀ pé ẹyẹ tó bá lọ rè eré yẹ bọ́ bá ti dé, ọmú yẹ tuntun bọ̀ nù ni. Ẹyẹ mi ti mú yẹ tuntun bọ̀. Ọ̀yá lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà lónílé lálejò. Ọ̀yá ẹ wá gbọ́ tèmi, ẹ sáré tètè kẹ wá jẹ́ tèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Mo pè yín lónìí ni ó, n ò pè yín fúnkú, n ò sì pè yín fárùn. Ọ̀yá ìpè ayé ni kẹ́ ẹ máa bá èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè jẹ́. Ẹ dákun ẹ má bá wọn jẹ́ pé ìtọ̀run. Mo dé sí yín lọ́rùn lónìí nù ni. Ìjọba àbílẹ̀ Ìpókíà náà mo dé sí. Ìkànnì tá a wà yìí, ọ̀nà ìkànnì tí a ti ń ṣojú abẹ níkò. Ìkànnì àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ní YouTube àdìtú ọ̀rọ̀ TV ni. Ní Facebook àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni. Ẹ lọ rè like àwọn péjì náà. Ẹ follow, ẹ subscribe, ẹ sì máa bá wa share ẹ bàbá tí ń ṣe. Kẹ́ ẹ sì máa kọ́mẹ́ǹtì, ẹ máa sọ tinú yín jáde. Olódùmarè ọba ò ní padà lẹ́yìn ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ bá ti ń lò yóò máa dún ni. Ẹ ní pòfo, ẹ ní ròfo nílé ayé. Inú ilé tẹ́ tí ń gbọ́ mi yìí ọ̀dẹ̀ yín ò ní dàrú. Baálé ilé yìí ò ní bá wọn kúkú òjijì. Ìyálé ilé yìí ò ní dopò ọ̀sán gangan. Àṣà ayé ìrèrè ayé ò kò ní gbẹ̀yìn ọmọ gbéníṣẹ́ inú ilé ìlọ́lá ṣe Èdùmàrè. Ẹ ní bá wọn pòfo, ẹ ní bá wọn ròfo nílé ayé. Mo wá dé ká, mo dé bí ìbò fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì yìí náà ni. Ẹ dákun ẹ máa bá ń ká lọ ó. Gbogbo ẹ̀yin tí inú yín bá ń dùn sí mi, Olódùmarè ọba ò ní padà lẹ́yìn yín. Àmọ́ ẹ̀yin tẹ́ ń fi dúdú sínú tẹ́ ń pe funfun jáde fẹ́mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ bò Olódùmarè ọba ní ibùba. Ẹ bò Olódùmarè ọba lẹ́sẹ̀ ògbèjì. Lákọ̀ọ́kọ́, èmi ò bá wọn ṣòṣèlú. N ò sì ṣòṣèlú, n ò sì ṣòṣèlú rí. Àmọ́ lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá nation là wà. Àwa ń jà fẹ́tọ́ àwọn ọmọ wa tí ń bọ̀ lọ́jọ́ iwájú ni. Kọjọ́ iwájú àwọn ọmọ wa kó lè gbòmìnira, kí wọ́n lè bómìnira ńlẹ̀ ńlá wa ṣe ń jà o. Odùduwà nation ní tèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ ni Olódùmarè ọba ó sì gbé fún wa nírọ̀rùn láṣẹ Èdùmàrè. Ọ̀yá mo ti dé, mo dé kólóko ọmọ lè roko, mo dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Mo dé ń tẹ́jú alẹ́, mo bọ̀ ń tẹ́jú ìyálẹ̀ta. Kí n kọ́kọ́ gbàlú kan tá ń pè ní Ìpókíà lọ ń fẹ́rẹ́ jógí. Ìpókíà kingdom, ìlú tó jẹ́ pé àwọn nǹkan ọ̀ṣà ń bẹ. Àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé ń bẹ nílùú Ìpókíà. Àwọn ibìkan ń bẹ nílùú Ìpókíà tí wọn ò ti gbọ́dọ̀ sọ̀rọ̀ bí èpè ń bẹ. Àwọn ibìkan ń bẹ nílùú Ìpókíà tó jẹ́ pé ẹni bá ń hùwà bàjẹ́ ò gbọ́dọ̀ débẹ̀. Tó mú rò pé ọba wá sọ̀rọ̀ òdì síra ẹ̀. Àwọn ibìkan ń bẹ nílùú Ìpókíà tó jẹ́ pé òòṣà bẹ̀, òòṣà tó mú yanranyanran, òòṣà tó múnádóko ni. Wọ́n mọ sọ̀rọ̀ lórí àwọn eléyìí lọ́jọ́ iwájú. Àmọ́ Ìpókíà ẹ jẹ́ ń ṣe àfẹsẹ̀kan dọ́dọ̀ kábíyèsí. Àfiyèsí Ìlúfẹ́milóyè ọba Olúṣọlá. 5 ni 555 is the code. Lọ́jọ́ 5 nínú oṣù kẹsàn-án ni wọ́n ṣayẹyẹ pé wọ́n pé 55 years. Ìgbà náà wọ́n sì tún ṣayẹyẹ pé wọ́n pọ́dún 5 lórí àpèrè tí wọ́n jókòó sí táwọn onílẹ̀ fi wọ́n sí. Mo wá ń fàsìkò yìí kí yín ọba Ìlúfẹ́milóyè. Ẹ kú múra o.
ọjọ́ náà ó bá wa láyé, yóò sì bá wa láyé, yóò bá wa lálàáfíà ara. Ẹ fọwọ́ páwú, ẹ sì fèrègì jobi láṣẹ Èdùmàrè. Kí n wá lọ gàṣà, kí n wá lọ sílùú Àgọ́ ṣàṣà. Bólódùmarè ọba ṣe rán mi, ṣe mọ̀ pé mo máa ń sọ. Olódùmarè ọba ò lè má rán èèyàn iṣẹ́ kéèyàn máa parọ́ mọ́ Olódùmarè ọba. Olódùmarè ọba ń lọ rán mi iṣẹ́. Gbogbo ohun tí mò ń ṣe yìí kò ṣẹ̀yàn kan tó fún mi ní náírà kan. Ẹ bá mọ̀ pé òun lòún sponsor mi kó jáde tàbí ọba jáde òkú oko Olódùmarè. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ẹyẹ méjì tí ẹ já ṣàyè náà ni mo mọ bí mo ṣe ń sponsor ara mi. Torí bólódùmarè ọba bá rán mi iṣẹ́ pé àdìtú ó yá dìde kán bí mo bá ń sùn lọ́wọ́ mo gbọ́dọ̀ dìde kí n sì jíṣẹ́ tó Olódùmarè ọba rán mi. Mo ṣètò kan láìpẹ́ láì jìnnà nípa bàbá wa kan tí wọ́n fẹ́ gbàpótí ìbò. Wọ́n ṣòṣèlú ni. Àmọ́ gbogbo ìgbà tí wàhálà Àgọ́ ṣàṣà ń ṣẹlẹ̀ àgbúrò wọn. Mo wá sọ̀rọ̀ lórí ẹ̀ ní fẹ́rẹ́ńjógí, n ò sì sọ̀rọ̀ bàjẹ́, n ò sọ tàbùkù sí, n ò sọ̀rọ̀ àbùkù sí wọn, n ò sọ̀rọ̀ bàjẹ́ sí wọn. Àmọ́ bó nígbà ṣe ń pè mí bẹ́ẹ̀ ńlá láwo ń pè mí pé àdìtú, ọ̀ṣọ́ra ẹ, àránṣẹ́ tó ń ṣe o. Èmi náà sì mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú, nǹkan kékeré ni wọ́n fi ń tako ara wọn. Mo padà jáde, mo ṣètò, n ò sọ̀rọ̀ débi tẹ́yìn èèyàn sọ̀rọ̀ dé ẹ dákun o. Ẹni yìí èmi àti ẹ àjọjà o. Àmọ́ Olódùmarè ọba rán mi sí yín. Bẹ́ẹ̀ bá gbọ́ dédé, bẹ́ẹ̀ bá sì gbọ́ dédé. Ibi tẹ́ ẹ gbà gòkè, ó ṣe é ṣe kó jẹ́ bẹ́ẹ̀ náà lẹ́gbàá sọ̀kalẹ̀. Àwọn ọmọ tẹ́ ẹ kó sọ̀dí torí n tí mo sọ ńgbà náà nù. Mo ní ká làáfíà ó lè jọba nílùú Àgọ́ ṣàṣà. Ọ̀dọ́ ni yín, ẹ sì tún súnmọ́ ọ̀dọ́. Ẹ̀yin lẹ wà ń pò tẹ́ ẹ fi lè bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Ẹ pa àwọn ọ̀dọ́ yìí, ẹ tẹ̀ wọ́n nínú dáadáa ní kí wọ́n má jà, kí wọ́n má fa wàhálà mọ́. Kí wọ́n jọ ṣera wọn lọ́kan. Ṣé ẹ mọ̀ pé lórí wàhálà Àgọ́ ṣàṣà, ẹ̀gbọ́n ń bá àbúrò jà, àbúrò ń bẹ̀gbọ́n jà, ọmọ ń bá bàbá jà, ìyá sì tún ń bọ́ ọmọ jà lórí ọ̀rọ̀ Àgọ́ ṣàṣà. Gbogbo wọn wá dẹ̀yìn kọra wọn. Àlàáfíà lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ọ̀fẹ́. Àlàáfíà lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè sì ń fẹ́ kó jọba nílùú Àgọ́ ṣàṣà. Mo wá ṣètò, mo ní bàbá Comrade lágbájá o, Honorable lágbájá o, ẹ dákun ẹ bá wa tẹ àwọn ọ̀dọ́ nínú kí wọ́n fìmọ̀ ṣọ̀kan. Lẹ́yìn èyí ni mo rí tí ọ̀pọ̀lọpọ̀ ń pè mí. Kódà kábíyèsí ìlú gan bá mi sọ̀rọ̀. Kábíyèsí sọ̀rọ̀ sí mi. Wọ́n ládìtú wọn ọ̀ràn gbogbo iṣẹ́ tó ń ṣe. Àlàáfíà mo fẹ́ kó jọba nílùú. Àtàpá kínní àtàpá kejì, èmi mọ̀ ní gbogbo wọn. N ò sì bẹ́nikẹ́ni jà. N ò bẹ́nikẹ́ni bínú nínú ìlú. Gbogbo wọn nínú mi dùn sí wọn. Ọ̀rọ̀ yìí ni kábíyèsí bá mi sọ. Wọ́n ní kí n ṣọ́ra mi. Ọba aládé ló sọ̀rọ̀ bí èyí. Mo sì padà jáde, mo ṣètò. Mo sì yànnàná ọ̀rọ̀ mi dáadáa fún gbogbo ọmọ Àgọ́ ṣàṣà àtọmọ ilẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí. Mo yànnàná ọ̀rọ̀ mi dáadáa fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá lè gbédè ẹnu mi. Mo yànnàná ọ̀rọ̀ mi dáadáa fún gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ tó bá ń gbédè tí mò ń sọ àti ní gbogbo àgbáyé. Mo ní n ò ṣe lòdì ẹnìkan o, n ò sì sọ̀rọ̀ sẹ́nìkan. Bá sì wo fọ́nrán mi nígbà náà, yóò rí pé n ò bẹ́nìkan wí o. Mo sì ṣètò yìí, mo mẹ́nu dúró lórí ẹ̀. Àmọ́ Olódùmarè ọba tó ju gbogbo wa lọ, ó ní kí n sọ fún yín, ẹ mọra yín. Ó ní kí n sọ fún yín pé ẹ má jẹ́ kí wọ́n tì yín wọná. Ṣé ẹ mọ̀ pásíkò tẹ́ ẹ jáde léléyìí? Ó ṣe é ṣe. Àsìkò tẹ́ ẹ sì jáde yìí, ọ̀pọ̀lọpọ̀ tí ń gbé ọ̀rọ̀ náà ju bẹ́ẹ̀ ṣe lè gbé lọ. Wọ́n ti gbé ju tiyín lọ, òótọ́ ẹ̀yin náà lè náwọn ibìkan tẹ́ ẹ ti fara kọ́ sí. Tó jẹ́ pé ó yẹ kí ẹ ti ṣe ńgbà kan tẹ́ ẹ ṣe, àmọ́ ńgbà tásìkò tó, tẹ́ ẹ fẹ́ ṣòṣèlú, tẹ́ ẹ fẹ́ jáde bí àwọn olóṣèlú.
ẹ wá jáde, a gbúròó yín tẹ́lẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ò gbúròó yín nígbà náà lọ́hùn. Kódà a lè bá yín sọ̀rọ̀. Mo gbìyànjú agbára mi títí kí n bá yín sọ̀rọ̀. Ẹ dúró ńdó tí ẹ fi lè bá wa sọ̀rọ̀. Àmọ́ ẹ má jẹ ń tàn yín. Àwọn àtúnṣe kan ń bẹ tó yẹ kí ẹ ṣe. Bẹ́ẹ̀ bá ṣe, yóò lágbára díẹ̀ o. Ẹ má jẹ ń tàn yín. Ẹ má wò pé ẹnìkan mú yín mọ́ra. Ẹ̀ ń béèyàn kan lọ́gbẹ́ yín léyín. Béèyàn kan bá rán mi iṣẹ́ tí mò ń ṣe, ó kù mí ó ku Olódùmarè. Mò ń jíṣẹ́ tó Olódùmarè ọba gbé rán mi sí yín ni. Bó bá wù yín kẹ́ ẹ gbọ́, bó bá wù yín kẹ́ ẹ má gbọ́, a padà sọ pé àdìtú ọ̀rọ̀ Olódùmarè sọ tiẹ̀. Èyún kan, Ọlọ́run ẹ̀ púpọ̀. Ẹ̀yin alájà tó ti Mọ́kà dé, mo kí gbogbo yín o. Ẹ kú b'Elédùmarè ti pé ó rí. Alájà kan ń bẹ tó dé láti Mọ́kà, tó jẹ́ pé ó yẹ kí n ti ṣètò fún kí n ti kí. Torí gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ nílùú Àgọ́ṣàṣà pátápátá, lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ó máa jáde tí wọ́n sì máa kí yín. Ayọ̀ àtàlàáfíà àti ìdùnnú ìfọ̀kànbalẹ̀ ńlá sì ń gbàdúrà kó máa ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. Náà ni ó sì máa ṣẹlẹ̀. Alájà náà Adéròmú, mo kí yín. Ẹ káàbọ̀ láti ìlú Mọ́kà. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mọ́kà tẹ́ ẹ lọ lọ́dún yìí ti 2025 kò ní já lọ́mọ fún yín. Mo wá tún kí bàbá Isiaka Adéròmú. Mo kí yín fún ipò tí wọ́n tún padà yàn yín sí. Nígbà tí mo go through àwọn write up kan, mo rí pé ipò tẹ́ ẹ ti ṣe rí ni wọ́n tún padà dá yín padà síbẹ̀ pé ẹ máa ṣe lọ. N tó da iye ọmọ ènìyàn nù. Wọ́n gbọ́kànlé yín, wọ́n trust yín, ó fi hàn pé àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe, ẹ ṣe dáadáa ni. Mo wá fàsìkò yìí kí yín. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè àti ilé iṣẹ́ Ranet Voices, à ń kí yín pé ẹ kú oríire láṣẹ Èdùmàrè. Ẹ pẹ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá tún wá fẹ́ kúrò ńbẹ̀, ẹ wá lọ sípò gíga tó tún ju tibẹ̀ lọ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ọmọ Àgọ́ṣàṣà o, ẹ̀yin ọ̀dọ́ Àgọ́ṣàṣà, gbogbo olóyè Àgọ́ṣàṣà, mo kí gbogbo yín. Ẹ dákun ẹ ṣe bó ti yẹ kí ẹ ṣe kó lè bá rí bó ti yẹ kó rí. Ẹ fi ìlú tí kábíyèsí wọn ti gbẹ́sẹ̀ ẹ fi ṣàkàwé. Ìlú tá ń pè ní Kọ́làjé Ìdíròkò, ẹ wò ó dáadáa. Wàhálà ìṣẹ̀lẹ̀ ńlú, ìdààmú ìṣẹ̀lẹ̀ ńlú yìí. Ìgbà tó bá ti gbéṣẹ̀, ẹ wo gbogbo àwọn ètùtù ọba tí wọ́n ń ṣe. Ẹ wò ó pé gbogbo ẹ̀ ló ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Bí wọ́n ṣe ń tó yẹ kí wọ́n ṣe ni. Wọ́n sin òòṣà wọn bó ti yẹ kí wọ́n sìn. Òòṣà kan ń bẹ nílùú náà. Bí èèyàn bá jádìgúnjalè tó lóògùn tó ní gbogbo ẹ̀, tó jẹ́ pápá ìjọba gan ò ká. Bí wọ́n bá bó òòṣà yìí lọ́wọ́ ẹ̀, wọ́n sì sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọn ì tí ì fún mi láàyè ni. Bí wọ́n bá bó òòṣà yìí, wọ́n gbé lọ ilé ẹ̀, wọ́n ò gbé lọ ilé ẹ̀. Iná ó dáhùn, ẹ má jẹ ń tàn yín. Wọ́n ó sì mú onítọ̀hún. Ńbẹ̀yìn náà ní irú òòṣà yìí l'Àgọ́ṣàṣà. Kí ló dé tẹ́ ẹ fòòṣà yìí tẹ́ ẹ fi ṣe tí ìlú ó fi rójú tí ó fi ráyè? Kàkà tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀. Ẹ gbé òòṣà yìí, ẹ jọ̀ọ́ wà available láàrin ìlú. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó yẹ kó wà available láàfin ọba, ẹ jọ̀ọ́ wà available. Ẹ bá fọwọ́sowọ́pọ̀, orí tó Olódùmarè ọba bá ní yóò dàdé nílé ayé, kò ní ṣàìdí o. Gbogbo ẹ̀yin àgbààgbà Àgọ́ṣàṣà, ọmọdé Àgọ́ṣàṣà, olówó àti bọ̀rọ̀kìnní, ọkùnrin àti obìnrin, oyún inú àtàṣẹ̀ṣẹ̀ ìdí, gbogbo yín ẹ bá fọwọ́sowọ́pọ̀ ni. Bá bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́nìkan à bá ṣeré. Àgọ́ṣàṣà o, ẹ bá fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun ẹ tẹ́rò ara yín pa. Ẹ̀yin àgbààgbà, ẹ tẹ́rò ara yín pa.
ẹ jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jọ ṣe bí wọ́n ti ń ṣe kó lè bá rí bó ti yẹ kó rí. Ìjòfì mo ń bọ̀ lórí ọ̀rọ̀ ìjòfì láìpẹ́ láì jìnnà. Gbogbo ìlú tí ń bẹ nípò kíá, ẹ má jẹ́ ń tàn yín, 90% ìlú tí ń bẹ nípò kíá ní ìwé wọn ti wà níwájú èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ojoojúmọ́ ni wọ́n máa release program. Bẹ́ẹ̀ ni, ẹni tó Olódùmarè ọba bá rán tó bá ṣe fún, ó lè ran ètò yìí lọ́wọ́. Àmọ́ bí ọba ṣẹ́nìkan tó lè ràn lọ́wọ́, ẹ gbọ́ ní Olódùmarè ọba tó pè mí tó gbéṣẹ́ rán mi ńkọ́, tí wọn ò sì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni láti ìgbà yìí. Ṣé Olódùmarè ọba ó padà lẹ́yìn mi ni? Láwa táà tí ìbéèrè kankan tí wọ́n ní bẹ́gà ni wá. Olódùmarè ọba tó mú ohun gbogbo nínú ohun gbogbo, tí ń ṣe ohun gbogbo nígbà gbogbo, níbi gbogbo àti ní gbogbo àsìkò, kò ní padà lẹ́yìn mi. Yóò sì dojú ti gbogbo àwọn ọ̀tá èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ọ̀yá, mo fò gàṣà, mo wá bọ́ sílùú ìdíròkò bọ̀dà. Mo kí gbogbo yín o. Ẹ kú ètùtù ọba. Olódùmarè ọba ó fún wa ṣe délẹ̀ láṣẹ Èdùmàrè. Ọba tí ó tún ṣe ju ti kábíyèsí àná lọ ní dáadáa, ìní Olódùmarè ọba ó yàn fún wa tí ó gbé sórí àpèrè. Aboyún ilé ó mọ bítíbitì, oníṣòwò ó mọ rere ọjà. Ẹni bá gbọ́mọ dání àìsàn ò ní pa wọ́n. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà fún gbogbo oníṣòwò láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jẹ́ ń ṣẹnu dédé sí bíbà yìí nítorí pé bí wọn ò bá relé, aya mi ó sọ̀rọ̀. Orogún ilé ó sì gbárata. Mo kí gbogbo yín o. Ẹ jẹ́ máa fèyí ṣe lọ. Ojú tẹ fi ń wò mí, àwọn dókítà ò ní ṣèbó ọ̀ràn lórí ojú yín o láṣẹ Èdùmàrè. Torí pé bí dókítà ò bá ṣèbó ọ̀ràn lórí ojú èèyàn, wọ́n sọ pé cataract, glaucoma, wọ́n ṣèbó lọ bí ilẹ̀ bí ẹni. Dókítà ò sì ní ṣèbó ọ̀ràn lórí ojú yín. Etí tẹ fi ń gbọ́ mi ò ní fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ̀mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni wọ́n máa wá. Ẹ̀yin náà sì ni wọ́n sì máa bá. Ẹní pòfo ẹní ròfo nílé ayé o. Gbogbo àwọn ọ̀tá yín pátápátá, wọ́n máa gbénu ilé ni wọ́n sì máa wòran òde. Wọ́n máa yọjú lójú fèrèsé bí wọ́n bá sọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀kan. Wọ́n máa gbó bí ajá, wọ́n sì máa kọ bí àkùkọ ni. Bí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa ṣe bí wọ́n bá ṣe ń gbó bí ajá tí wọ́n sì ń kọ bí àkùkọ. Kódà bí wọ́n bá di pámpàsì 20 àbọ̀gbọ̀n, wọ́n máa yàgbẹ́ sára, wọ́n sì máa tọ̀. Bẹ́ẹ̀ ni ó máa ro jáde látàbẹ́ wọn. Ọ̀tá yín ò ní nísinmi ìṣẹ́jú kan ni láṣẹ Èdùmàrè. Ìyún gbogbo ẹ̀yin tẹ bá ń fẹ́ràn tinú yín dùn sí èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ṣùgbọ́n ẹni tí inú ẹ̀ ò bá dùn sí mi tí ń fi dúdú pé funfun jáde fún mi, gbogbo nǹkan burúkú tí mo dákọ ni ó máa ṣẹlẹ̀ wọn lórí. Bẹ́ẹ̀ ni ó ṣe rí o. Àṣẹ Elédùmarè gùn. Ẹ ń bá ní lọ kí n má bọ̀, wọn ò dé, wọn ò ní dé bá wọn láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ọ̀dàlẹ̀ báyìí ńlá tẹ̀dílẹ̀ lérí. Ẹ kú kalẹ̀.